àṣàmúgbẹ̀rà nílẹ̀ kò ní ìdí ọjọ́ ayọ̀ rẹ lówó lédè wẹ́rẹ́ ọkọ̀ ọdún happy birthday. Olúwabùnmi ẹni àpọ́nlé mọ wá kíkú ọdún o. Wọ́n gbéra nílẹ̀ kò ní ìdí ọjọ́ ayọ̀ rẹ lónìí jẹ́. Ọdún ti dé o, ọmọ wọn lówó dúró ọdún ti dé. Ọdún ti dé, wàá tún ṣọ̀pọ̀ ọdún láyé. Òkú ọdún o, Olúwabùnmi. Òkú ìyèdún o, Olúwabùnmi. Àṣẹ ìṣàmọ́dún o, wà pẹ́ láyé. Àṣẹ ìṣàmọ́dún o, wà ṣàmọ́dún. Òkú ọdún o, Olúwabùnmi. Òkú ọdún o, aya Àṣàmú. Òkú ọdún o, aya Àṣàmú. Òkú ọdún o, Olúwabùnmi. Òkú ọdún o, aya Àṣàmú. Òkú ọdún o, wà pẹ́ láyé. Ó sọjọ́ ìbí o, ó sọjọ́ ìbí o, ó sọjọ́ ìbí o, ó sọjọ́ ìbí o. Olúwabùnmi ọlọ́jọ́ ìbí, ó sọjọ́ ìbí o. Long life and prosperity wà ṣàmọ́dún. Happy birthday to you. Olúwabùnmi o. Wà gbéra nílẹ̀ ó dìde. Pírírò lógójì o. Olúwabùnmi aya Àṣàmú ní sọ́jọ́ mi lòdì kórìjọ pẹ̀lẹ́ ayé ọdọọdún láàárọ̀ rọ́pò ọdọọdún láàárọ̀ ọ̀sà. Ọdún àwa lédè ká máa ṣe rọmọ mi lórí àtẹ. Ó sọdún owó o, ó sọdún àlá o, ó sọdún ìtọ́kọ̀ rẹpẹtẹ lágbára Ọlọ́run ọba ọkọ̀ ọdún. Ọmọ wọn lábẹ́kúta, aya Àṣàmú ọkọ̀ ọdún o. Ọlọ́jọ́ bí tòní súnmọ́ mi níbi súnmọ́ nítorí yẹn là mọ́ ṣe yẹn ni mo dé sí ọlọ́run ká ti lọ. Olúwabùnmi aya Àṣàmú tí ń sọjọ́ bí lónìí. Ọlábísí lọ́rọ̀ mi wá o. Ẹ̀gbọ́n náà ní kí n wá mọ ṣàpọ́nlé rẹ̀. Wọ́n ní Olúwabùnmi tó rí yẹn ẹni pàtàkì ni. Alápọ́nlé ni wá mọ̀ bá mi pọ́nlé, wá mọ̀ bá mi kí, wá mọ̀ bá mi gẹ̀. Ó ní kí wọ́n mọ̀ kí ọkọ rírà ọmọ òwú. Wọ́n ní kí wọ́n mọ̀ kí ọkọ ọjọ́ bí tòní kẹ́mi ránṣẹ́ púpọ̀ ọdún nílé ayé. Olúwabùnmi mo fi tọwọ́tọwọ́ pọ́kọ̀ rẹ̀ ọkọ̀ ọdún. Ǹlẹ́ o ọlọ́jọ́ bí tòní. Olúwa ṣe wọ̀rẹ́ bí ọmọ ìyá. Ọ̀rẹ́ rẹ ní kí wọ́n mọ̀ ṣàpọ́nlé rẹ̀. Ó ní alálùbáríkà lolúwabùnmi aya Àṣàmú. Wá mọ̀ bá mi pọ́nlé, wá mọ̀ bá mi kí kú ọjọ́ bí tòní. Ọlọ́jọ́ bí tòní wá mọ̀ rìn ìmáyọ̀ fàǹdà, wá mọ̀ rìn ìmá sókè. Onílọ́jọ́ ayọ̀ rẹ̀ onílòní jẹ́ ní abẹ́ lọ́wọ́ ẹ̀. Òkú ọdún ó sì kú àṣeyẹ tòní. Ó yá jáde láwọn bàbá tó bí ọlọ́mọ ilé ti ya. Ọmọ ọlọ́wọ́ dúró. Olúwabùnmi aya Àṣàmú o. Ọmọ ọlọ́wọ́ dúró wọ́n sì mọ̀ kí ọdẹ lé àwọn bàbá tó bí ọlọ́mọ ilé ti ya. Ọmọ ọlọ́wọ́ dúró ọmọ Ajíbọ́sìn. Ọmọ alábẹ́rìn ìtàn. Mi ò léèyàn tó burẹ́wà lówù. Gbogbo wọn ni wọ́n dára bí ègbin. Ewúrẹ́ bá burẹ́wà o, ẹbọ ni bàbá yín fi ṣe. Bágùntàn ló bá burẹ́wà o, ẹbọ ni bàbá yín fi ṣe. Odidi èèyàn ló bá burẹ́wà, òrò ni ó gbé lọ wòmúwòmù lóró ké. Àgbà tó bá ṣe wòmúwòmù ó sọ̀rọ̀ jẹ ni. Ọmọ òsì òyà gan, ọmọ òsì òǹkòrò ńlẹ́ o, ọmọ arígbá lábùwò. Ọmọ atẹ́nìgboyè, ọmọ afọ̀rọ̀gboyè. Adáwọ́ mẹ́wẹ̀ẹ́wá náà mú gboyè nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ òwú lọ́ká tí òwú gbòǹgbò. Ẹsẹ̀ mọ́lẹ̀ sí ń sẹ̀sọ́.
í rárá o, bẹ́ẹ̀ sì ni ẹ kì í ṣèkà. Àwí mẹ́nu kúrò ní tòun bẹ́ẹ̀ dòwú ẹ béèrè wò. Òun la kọ́kọ́ dá bẹ́ẹ̀ dé fẹ́ béèrè wò. Òun la kọ́kọ́ dá. Ọmọ olówó dúró máa sunkún gba àdéhùn lẹ́ o. Ọlọ́jọ́ ìbí tòní Olúwabùnmi. Dáwọ́ kọ́ ọmọ sàmì àṣẹ ikú ní bábẹ́ lóde àyà ọ̀fọ̀rùn ní bábẹ́ lóde àyà òfòfò ní bábẹ́ lóde àyà ọ̀fọ̀n ìbànújẹ́ ní bábẹ́ lóde àyà òfòkójò pẹ̀lẹ́ ayé. Ó sọdún owó sọdún ọlá sọdún ìtọ́pọ̀ rẹpẹtẹ. Oníjẹ̀gùn kẹ́yìn ẹ̀rọ oníwàkísà kẹ́yìn asọkọ̀ onídọ̀kọ̀ lọ́kọ̀ iṣẹ́ rẹ̀ onídìsẹ́mọ̀ lọ́wọ́ pọ̀ ọdún. Ọlọ́dọ̀ bí tòní àṣẹ ìṣàmọ́dún. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀. Àṣẹ ìṣàmọ́dún ọdún dùnú. Àṣẹ ìṣàmọ́dún ọdún rẹ̀ lọ́sìn ìmọ̀tẹ́ lágbára Ọlọ́run ọba bí birthday to you o. Ọlọ́jọ́ ìbí tòní o. Tútù tútù là ń bálẹ̀ olúwa ilé rẹ̀ á máa tutù fowó á máa tutù fọlá lágbára Ọlọ́run ọba. Òrékelẹ́wà o. Aya nínú ilé àṣàmú o. Adé orí rẹ̀ ò ní ṣíbọ lágbára Ọlọ́run ọba. Ọlọ́jọ́ ìbí tòní tó bá níta ní kọrin wí tí ó lè tira tẹ ẹ̀kan bá kẹ́mi akéwì lè mi jẹ́. Má ṣe gbàgbé pé Ọlábísí lọ́rọ̀ mi o. Happy birthday, happy birthday, ọlọ́jọ́ ìbí wa pẹ̀láyé. Happy birthday, ọlọ́jọ́ ìbí wa ṣàmọ́dún. Happy birthday to you o. Ọba Kẹ́mi Akéwì mo ti fẹ́ wọ́n rán mi ọba Kẹ́mi Akéwì lè mi jẹ́. Ó tún dìjọ́ mi, ó tún dìjọ́ mi, ó tún dìjọ́ mi, ó tún dìjọ́ mi ọjọ́ rẹ̀.